ìṣẹ̀dá ó di ìṣẹ̀lẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ á dìtàn wọn a máa gbáyé àrọ́bá àrọ́bá ní bàbá àtàn ìṣẹ̀dálẹ̀ ará iwájú ẹ̀ súré èrò ẹ̀yìn ẹ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ òjò mọ́dé ẹ̀ wá gbẹmí ẹ̀kọ́ lórùlé akọni obìnrin ọlọ́gbọ́n lórí bí aṣáun abiwe nínú bí ẹyẹ afàkàṣù èdè wọ́n ni yóò ọ̀jìnmí ṣèdè gbèdè mèdèrọ èdè bíi láàdì Bùkọ́lá Adélékè alákàṣù èdè lórí ètò ìṣẹ̀dálẹ̀ níbi tí ó ti máa pàdé ìyàbẹ̀dọ̀ onírúurú iṣẹ́ ìwádìí lórí àwọn àkòrí bíi àwọn nǹkan ìbílẹ̀ Yorùbá ìtàn ìbílẹ̀ Yorùbá àwọn akọni Yorùbá àwọn ọdún ìbílẹ̀ Yorùbá àkàmẹ́nu làwọn àkóónú tí lákàtàbú ètò ìṣẹ̀dálẹ̀ ó máa fìwọ́ rẹ̀ kọ́ ètò ìṣẹ̀dálẹ̀ pẹ̀lú Bùkọ́lá Adélékè alákàṣù èdè lórí ìkànnì yìí lẹ́ ó máa jẹ ládùn lónígbàdégbà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí kí èdè àṣà ìṣe àti ìran Yorùbá má dùn gbàgbé láfojúsùn ètò ìṣẹ̀dálẹ̀ láti ọwọ́ Bùkọ́lá Adélékè ká máa darapọ̀ mẹ́ ètò yìí ṣe kókó fún ojúlówó ọmọ Yorùbá tàtà ká lè máa lékún nímọ̀ àtòyé ó yá alákàṣù èdè máa dá kẹ̀kẹ́ lókè dábí ẹ̀dùn rọ̀ bí òwe aráyé ti tẹ́tí lẹ́kọ̀ọ́ àṣìwí òsì ní ṣe tiẹ̀ láṣẹ Èdùmàrè. mo ṣe àṣẹ Èdùmàrè pẹ̀lú eléyìí ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ́ ẹ mọ iye àṣà àti èdè abínibí wa tẹ́yìn ò torí nǹkan oní nǹkan kẹ́ẹ̀kọ́ kẹ́ẹ̀yàn nǹkan tó jẹ́ ti yín ní pọ̀sì tó jẹ́ wípé gbogbo ìgbà gbogbo ọjọ́ gbogbo láfi mọ iye èdè tọ́pọ̀ àmì òkè fi gíǹkì wá wípé ẹ kú gbogbo àsìkò yòówù tá a lè wà lápá ọ̀dọ̀ yín o a kú bójú ọjọ́ ṣe rí a kú òjò wẹ́líwẹ́lí ní gbogbo bí òjò rọ̀ dé a kú bí gbogbo nǹkan ṣe ń lọ láṣẹ Elédùmarè yóò yẹ wá kò ní yẹlẹ torí yíyẹ báyìí ní yẹyẹlé dídẹ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ báyìí ní tàdàbà bọ́gẹ̀dẹ̀ bá pá bó ṣe lè wù kó lè tó yí dẹ̀ ni ara ò máa dẹ̀ wá ni kò ní lè kókó mọ́ wa láṣẹ Elédùmarè Olúwabùkọ́lá Adélékè yín náà rèé lórí àkọ́tún ètò wa ètò yín ìṣẹ̀dálẹ̀ fún tòní gẹ́gẹ́ bí mo ṣe fi tó yín létí ní ọjọ́ ìṣẹ́gun nígbà tá a pàdé lórí ètò ìtàndòwe bí àkànṣe ètò òláfitọ́jọ́ òní ṣe ẹ sì ti mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe fi tó yín létí náà ló ṣe rí àwọn àgbàbọ̀ wọn ní ọmọ tí ó bá jí àṣà mú kékeré báyìí ní ti jẹnu ṣámúṣámú tá a bá wá wọ́n ọmọ tí ń jẹnu ṣámúṣámú níbi tó jí tí táyé mórí dé yìí ẹ̀yin náà ṣẹ́rí fọ́nrán eléyìí tí mo fi síta lówùúrọ̀ yìí ẹ̀rí bọ́mọ ṣe pa Yorùbá kú tán bàbá wa bí ọmọ tó mú Yorùbá wà láàyè tó ka Yorùbá sí pàtàkì tí ń gbédè àbínibí wa ga ṣe mọ̀ wípé tá a bá kan sára sọmọ yìí tá a sì kan sára sáwọn òbí tọ́ba mi òkè fi gíǹkì náà tí wọn ò jẹ́ kọ́mọ ọ̀hún ó fàrà sínú kú kì í ṣe nǹkan tó kéré ó yẹ ká kan sára sí wọn ó yẹ ká ṣe wọn láwo torí ẹni tó bá ṣe ń tó yẹ àkàn sára sí wọn gẹ́gẹ́ bá a ṣe ń bẹnu àtẹ́lùwà ìtọ́ bẹ́ẹ̀ náà lèmi ṣe gbàgbọ́ wípé ó yẹ ká máa ṣe sàmọ́ sángúdù sẹ́ni tó bá ń ṣe nǹkan tó dáa ìbàlọ́wọ́ bá mi òkè tó sọ wa dọjọ́ òní ọba abẹbẹbẹ títí ń bẹ káyọ tó máa bẹ tó tún já yóò máa bẹ ayé òwà abẹ ló fi ìfowó já tèmi àti gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa wò mí báyìí ó jẹ́ à ń bẹ lálàáfíà àwọ̀ abẹ̀bẹ̀bẹ̀ ń bẹ́lẹ́kẹ́ àbẹ̀bẹ̀ asán àbẹ̀bẹ̀ ẹ̀yà àbẹ̀bẹ̀ ẹ̀sẹ̀ à ń bẹ lálàáfíà ara lòṣètò fi ń ráyè ṣètò tó ń wètò náà fi ń ráyè èèwò ẹ wò ó ẹ jẹ́ kí n fi sọ́wọ́ àlejò wa láti bá ń kí Olódùmarè kí n má bàa ṣe ní ọ̀sẹ̀ bọ́kẹ́bọ́jẹ pẹ̀lú eléyìí ni mo fi ń kí àlejò wa wípé ẹ kú dédé àsìkò àdúgbò Olówe ẹ káàsán o. káàsán. ṣé dáadáa ni. dáadáa ni. ṣẹlẹ ẹ̀kọ́ ń lọ. Ọlọ́run ṣeun bá mi dákọ rẹ fúnra rẹ fáwọn tó wò wá lé. Àdìgún Olówe Yorùbá. bá mi pè tán kí lorúkọ ẹ. Àdìgún Olówe Yorùbá. ẹmọ tí mo fẹ́ o ní àpètàn orúkọ ẹ gangan ó ní bó ṣe máa ń pè é mástá. orúkọ mi ni Mr. Adébáyọ̀ Ọlámilékan
Israel ìyanu Olúwa. Ìyanu náà sì ni ó jọ gbogbo èèyàn lójú jọ̀ọ́ kó má bàa dàbí pé mo bá ọ̀bùnkún ni ọmọ ọdún mélòó ni ọ́. Ọmọ ọdún márùn-ún ni mí ọgbà tí mo ní sọmọ kékeré o. Ó dárí ó tún púùfù lẹ́wù fún mi ọmọ ọdún márùn-ún ni ọ́ ṣùgbọ́n ò kì í ṣọmọ kékeré ó ti dá èmi náà ti gbà bẹ́ẹ̀ àmọ́ màá jẹ́ káwọn tí wọ́n ń wò wá náà mọ̀ wípé ọpọ́dún márùn-ún tó débì ni àmọ́ wàhálà náà jọ tẹni tó ti wá rí ẹgbẹ́ ẹ̀rín lẹ́yìn bá wa fi dá sétò ẹgbẹ́ akíyẹ̀yìn náà káwọn ará ilé náà ò kí ẹ kú dédé àsìkò yìí sà. ẹ kúrọ̀lẹ́ o ẹ̀yà ara lé ẹ kúrọ̀lẹ́ o olùkọ́ wa Bùkọ́lá Adélékè ẹ kújọ́ mẹ́ta mà. ọjọ́ kan ṣe kẹ́rin. orúkọ tèmi ni ọ̀gbẹ́ni Adébáyọ̀ Ọládìméjì Ìṣọ̀lá mo jẹ́ bàbá fún ọ̀dọ́mọdékùnrin tí ń gbàṣà lárugẹ tí gbogbo èèyàn mọ̀ sí Àdìgún olówe Yorùbá ìnagijẹ Àdìgún olówe Yorùbá àmọ́ orúkọ rẹ̀ gangan ni Adébáyọ̀ Ọlámilékan Israel ìyanu Olúwa. ìyanu Olúwa ni ó yẹ kí n pè yín lẹ́jọ́ kẹ́ ẹ mọ̀mọ́ pè yín lẹ́jọ́ lójú táyé lójú gbogbo èèyàn ó dàbí pé Àdìgún ni bàbá ẹ̀yin lẹ múra bí ọmọ pẹ̀lú ìmúra yín. ẹ dákun ẹ má bínú ọ̀rọ̀ iṣẹ́ ni ibi iṣẹ́ là ń gbàbọ̀ ó sì ṣe kókó ká débi bí ilé mi torí ẹ̀ ní ẹ dákun ẹ má bínú tọ́jọ́ mi ò ní rí bẹ́ẹ̀. ẹ ṣeun púpọ̀ ẹ ti ẹ ṣeun pé ẹ pọ́n wa létẹ́ ẹ kà wá sí tó bá ṣẹlẹ̀ mí ni wọ́n á wò pé ọ̀nà wa ti pọ̀ á lọ Èkó á lọ Àbújá ṣáwà tó ráyé ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ díẹ̀díẹ̀ ẹ ṣeun púpọ̀. Àdìgún wa tí kì í ṣọmọdé dákun bá mi kí oríkì Olódùmarè. Òun làkẹrẹrẹ kárí ayé òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àwùgbò ọjọ́ ẹlẹ́bùrú ìkẹ́ àjòjù tẹ̀lẹ́gàn ọ̀wọ́ ọmọ oníṣẹ́ fàyàtì ẹkùn ọkọ̀ òpó ògbé níjà tẹ̀wù ógbó níjà alágbàwú ẹ̀dá olùgbèjà ohun òrukàn agbanilágbàtàn ọ̀gìgbà tí ń gbaná ìlà wá ọba àdúgbò tí ní lọ́jọ́ ogun lé ẹkùn oko fáráwò ìbẹ̀rẹ̀ àti ìyópin ìbẹ̀rẹ̀ Èdùmàrè tí tóbi lórúkọ rẹ̀ Olúwa kábíyèsí Elédùmarè. kábíyèsí Olódùmarè láṣẹ Elédùmarè ayé ò ní gbóhùn lẹ́nu rẹ kábíyèsí Olódùmarè mi gan ṣe kábíyèsí Olódùmarè ó ti ń yé mi bọ̀ ní ìsìn ìdí tó fi sọ wípé ọmọ ọdún márùn-ún ni ọ́ àmọ́ o kì í ṣọmọ kékeré ká pé orí ètò àríyànjiyàn tá a máa ń pè ní dìbéètì ni o ti convince mi díẹ̀díẹ̀ pé lóòótọ́ àti òdodo o kì í ṣọmọ kékeré ẹ jẹ́ ká wá mú báyìí o Àdìgún olówe ọmọ ìlú wo ni ọ́. ọmọ Fìdítì ni mí nílùú Ọ̀yọ́ adéṣebú Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ ìṣẹbẹ bàbá ẹnì kọ̀ọ̀kan lead and others follow. ó tún kéèbó bọ̀ ajíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan we lead and others follow. wáyé ó yá gẹ́ ń gbómi ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá aṣíwájú ni wá aṣíwájú ni wá aṣíwájú ni wá ipò aṣíwájú l'Ẹlẹ́dùmarè fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ ká ṣe gírí ọmọ yóò ká tẹpá wá mọ́ṣẹ́ ká bá a sọ̀rọ̀ ká sòdodo ká ṣe ohun tọ́tọ́ tó dára nígbà gbogbo níbi gbogbo fúnpínlẹ̀ Ọ̀yọ́. Kò ní rẹ̀yìn yó lójú mi kò ní rẹ̀yìn yó kò ní rẹ̀yìn yó
nígbà tẹ̀mí kò ní rẹ̀yìn o. Èmi aṣọ ohun tọ́tọ́ tó dára nígbà gbogbo fún ilẹ̀ ọjọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Àti ṣe bọ́ọ̀lù láàrin Ọ̀yọ́ ìṣègbè bàbá ẹni kọ̀ọ̀kan. We lead and others follow. O ṣeun. Kò tí wá nílò àríyànjiyàn mọ́ báyìí. Kò sí wọ́n wípé wọ́n sọ pé mọ́ ó ti yẹ wípé lóòótọ́ ọmọ ọdún 5 ni ọ́. Àwọn ò kì í ṣọmọdé. Èmi náà ti gbà bẹ́ẹ̀. Ẹjẹ́ wa sọ à ń pe Àdìgún olówe. Ẹjẹ́ ń béèrè lè lọ́wọ́ bàbá Àdìgún fúnra wọn. Tí a bá kà ó tó bí òwe mélòó tí Àdìgún yìí tó lè pa? Òwe 60. 60. Bàbá ṣe mistake ni o. In tí mo kọ fún bàbá tó wà ní tí bàbá ó pa lónìí. Tòní ni 60 náà gbé wálé ní. Torí mo ṣe mọ̀ páwọn ètò ẹ̀ tẹ́mi náà ti ní. Òwe tí ó wà lórí bàbá bó ṣe jókòó yìí, òwe 200, ó kọjá 200, kò ṣe pé òwe 200, ó kọjá òwe 200 tó jẹ́ 200 tó jẹ́ pé ó jẹ́ kàyéfì fáwọn tá a bí bàbá gan. Òwe 200 ó kọjá 200. Àmì eléyìí tá a kọ níwọ̀nba tí bàbá máa ṣe lé nìkan tó kù ní olùwé 60 tí ń ṣe 60. Pé 60 ló ni wọ́n gbé wá. Ni wọ́n gbé wá lé ní. Akọ poem, akọ 13 síbẹ̀ tó jẹ́ 13. Ìmọ̀ràn tí bàbá ó fi síta lónìí, akọ 10 tó jẹ́ kìíní. Gbogbo nǹkan tá a sá kọ síbẹ̀ lónìí tí bàbá ó ṣe bí 100 ni. Kò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ lónìí. Bọ̀ òwe tí ń bẹ lórí bàbá bó ṣe wà over 100 tó jẹ́ pé tó bá ti kọ́ ní èdè Yorùbá tán sọ lédè Yorùbá ni wọ́n tún mọ túmọ̀ rẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Lọ́nkùṣẹ́. Òkùṣẹ́ ọ. Ìyanu ni. Bẹ́ẹ̀ ni bàbá Àdìgún olówe Yorùbá. Ẹ káàbọ̀ padà. Iṣẹ́ lóògùn ṣẹ́ gbogbo ẹ̀ nǹkan kan ló ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ á mú láti iṣẹ́ lóògùn ṣẹ́ òun náà báyìí. Ó yá o. Iṣẹ́ lóògùn ṣẹ́. Iṣẹ́ ni oògùn ìṣẹ́. Ń wá síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí ìyá kò bá rẹ́yìn fẹ̀yìntì. Bí ọ̀lẹ là ń wí. Bí ìyá kò bá rẹ́yìn gbẹ́kẹ̀lé. Àtẹ̀wámọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́. Bàbá rẹ lè lẹ́sìn lẹ́ẹ̀kan. Bí Yorùbá gbójúlé wọn. Ó tẹ́tọ́ ni mo sọ fún ẹ. Ṣohun tí a kò bá jìyà fún. Ṣé kí lè tọ́jọ́? Ṣohun tí a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Àpàlàwà ìgùnpá níyì kan. Táyé bá ń fi ọ lónìí. Bí Yorùbá lówó lọ́wọ́. Wọ́n máa fi ọ lọ́la. Àbí o wà ní kwátàtà. Wọ́n máa fẹ́ tẹ̀rín. Jẹ́ kó dẹ́ntì rágó. Kó rí bí ayé ṣe ń mú sí ọ. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá. Mú wa kó kọ dáradára. Ṣó o sì rí ọ̀pọ̀ ènìyàn tó ń fi ẹ̀kọ́ sẹ́yìn rìn. Ṣọ́ra kí o má fara ré wọn. Ìyà ń bọ̀ fọ́mọ tí ò gbọ́n. Ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́ ọjọ́ ń lọ. Ẹ ṣeun púpọ̀. Ìyá wa Olúwandé Cornelius
tó wojú wọ́n ní àwọn wò wá kétékété wọ́n ní kí n máa báwọn kí Àdìgún olówe o. àwọn náà kí wọn. Àdìgún olówe àti dádì rẹ̀ àti bàbá rẹ̀ náà kí ẹ̀yin náà pé ẹ ṣeun ẹ kú ìfẹ́ o. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lójú òpó yìí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà wípé oore pàtàkì tí ẹ lè ṣe fún wa náà ni pé kí ẹ bá wa tàn kálẹ̀ káwọn tí wọn ò tí ì láǹfààní láti mọ̀ nípa ètò ìṣẹ̀dálẹ̀ náà ò lè láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ṣé ẹ mọ̀ pé ohun táwa mú lọ́kùnkúndùn ní bí apá bí yìí ó ní bí èdè wa àṣà wa ìṣe wa bí ò ṣe ní do ìmẹ́rí tá a fi mú pé bí nǹkan yìí bá a bá sọ pé báyìí ní rí ká ṣàfihàn rẹ̀ nígbà tá a sọ wípé Àdìgún olówe lọmọ pé ń pòwe a ní láti ṣàfihàn rẹ̀ kẹ́yìn fúnra yín ó tẹ́tí kẹ́ ẹ gbọ́ látẹnu ẹ̀ fúnra yín wípé òwe yìí o ìpa ni o ẹ sì nípa àti ìlọ́nú òwe báyẹn já wa lọ́nú òwe torí àsìkò wa. Ṣe mọ̀ pé àrí ọjọ́ músolókùn bàbá bò ní nǹkan ẹ̀ faṣọ ṣeré ni. èwe sì wà lára bàbá èwe sì wà lára bàbá. Ètèrè wọlé tí èwe wọlé báyìí bàbá ẹ gbórí òkè ṣó ti yá. Ẹ ṣeun ó yá ìgbà àpọ́njú. Ìgbà ìpọ́njú là mọ̀ wẹ́ ọjọ́ tó bá le láàmẹni tó fẹ́ ni is doing record time Trevesano is hint of death when first those to care. Adániwáyé. Adániwáyé ò gbàgbé ẹnìkan. Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. God, our creator, has not forgotten anyone, but incognizance of the right time is what is making us to worry. Àgbà kì í wà lọ́jà. Àgbà kì í wà lọ́jà. Kórè ọmọ tuntun wọ́. An elder cannot be present in a marketplace and allow the head of a newborn baby to rest askew. They are known to provide solution to every problem. Bọ́mọdé bá ṣubú. Bí ọmọdé bá ṣubú, á wo wájú. Bí àgbà bá ṣubú, àwọn ẹ̀yìn wò. Upon falling of a child, you look at the front to see for help. But an adult, you look at the back to know the cause. It's good to check our mistake to avoid your comments. Bàbá ń fọkàn balẹ̀ ẹgbẹ́ bí ṣe ń pòwe ló tún fi ń gbà wá nímọ̀ràn. Kì í ṣe pé kàn ń pa lásán, kì í ṣòwe àpajẹ, àpafúnni nímọ̀ràn ni. Ó yá o bàbá àgbàrá òjò. Àgbàrá òjò ló ń onílé wó. Onílé ni yóò ní gbà fún an erosion caused by a rainfall will not desist from demolishing a building, but it is the owner that will not relent. You should be bold enough to fight for your rights. Ṣé ẹ ti gbọ́ bá o be bold enough to fight for your rights? Jàfẹ́ tọ̀ rẹ. Àwọn gbogbo ẹ̀ ní òwe àti ní ìmọ̀ràn. Òwe àti ìmọ̀ràn. Àti mọ ọ̀nà ẹ̀dá. Àti mọ̀nà ẹ̀dá láyé kò ṣòwò f'Olúwa. Man quest to know his path to success is not beyond God. Ìṣubú ẹ̀dá. Ìṣubú ẹ̀dá kò kí ń ṣe òpin ìrìnàjò. The downfall of a man is not the end of the journey. When you fall, you will rise. You have to put yourself together and fight to the end. You surely make it. Ohun tó ṣe igúnnugún. Ohun tó ṣe ogúnnugún tó fi pa lórí. Ó ṣàkàlàmàgbò tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
tó bá ṣàpọ̀lọ̀ lọ́jọ́ àti fàwọ̀ ẹ̀ tú. If was bowed the vulture head and gave greater to unbill, had fallen a gone one, but would have lost its own. When you see people suffering, we expect them might not be able to enjoy what they are passing through. Fi ọ̀rọ̀ rẹ sínú. Fi ọ̀rọ̀ rẹ sínú pètè ẹ̀rín. Febi sínú sunkún wáyọ̀. Keep your trouble inside. When you laugh heartily, keep your hunger inside. When you with obstination, don't let people know your weakness. Start to become an object of ridicule. Ipa abẹ́rẹ́. Ipa abẹ́rẹ́ ló kù tọ́. A path that is paved by needle is what the thread should follow. An elder with a better wool is good for one to emulate. Màálù tí ò ní rù. Màálù tí ò ní rù. Ọlọ́run bá lè ṣinṣin. A cow that have no tail. We trust in God to help his case, the flies away. God is the only help of the helpless. Odò tó bá gbàgbé orísun. Odò tó bá gbàgbé orísun. Gbígbẹ ní gbẹ. A stream that failed to remember a spring that totally drained. Give honor to those support you when you are not seen. Ìtàkùn. Ìtàkùn tó ní kí erin má wodò. Ohun sinmi ló ń lọ. The creeping wisp that insists the elephant will not enter the river. He end up in the river with the elephants. No one can stop you when he has determination. Ojú ẹni máa là. Ojú ẹni máa là á rí tó. Those who are destined to be great are naturally bound to faces of challenges. Igi gogoro. Igi gogoro má gún mi lójú. Àtòkèrè la ti ń wò ó. Preventing the long stick from entering the eyes. We need to observe it from a long distance. Prevention is better than cure. Bálọ̀. Bálọ̀. Àbọ̀. What goes around, you come around. Don't forget, karma and mercy is real. Bí agbada ò bá gbóná. Bí agbada ò bá gbóná. Àgbàdo ò lè ta. If the pan is not heated up, the corn cannot pop. No pain, no gain. Ewé tí ajá fogún ọdún sá. Ewé tí ajá fi ogún ọdún sá. Ìwìn fàájì ni fún ẹṣin. A way that take the dog 20 years is a leisure to the yours, but faintly endowed. Inú jìn. Ojú ọ̀run lọ. The heart of mankind is deeper than the world beyond. Don't be surprised when people love us without any reason, because inú jìn, ojú ọ̀run lọ. Ayé kò tọ́. Ayé kò tọ́. Àwọn òféèké. The world will dare the truth, and the heaven is against deception. Ọ̀tá fà sókè. Ọ̀tá fà sókè. Tó yí dóbo wí. Bọ́ba yóò rí ọ. Tọ̀hún wò ó. One who shot an arrow towards the sky
and shield himself with a mortar. If the kings of the world cannot see you, the one in the world beyond is clearly watching you. Nothing is hidden under the sky. Àdàbà ń pògèdè. Àdàbà ń pògèdè. Ó rò pé ẹ lè gbọ́. Ẹ lè gbọ́. Títìrì ní tìrì. A dove who cites incantation. Thinking the pigeon is not here. The pigeon here, but only pretending to be sleeping. Gentleness cannot be seen as cowardice. Ká gbà fún Ọlọ́run. Kí a gbà fún Ọlọ́run nísinmi. Àìgbà fún Ọlọ́run ìyanu ni. Aligning God's wish is peaceful. Rejecting God's wish is tantamount to trouble. Ajá tí ó sọnù. Ajá tí ó sọnù kò ní gbọ́ fíra ọlọ́dẹ. The dog that will go astray and not listen to the hunter wisdom. Ẹ sọ fún aláṣọ ìgbàlódé. Ẹ sọ fún aláṣọ ìgbàlódé kó rárá ṣe kó ṣe jẹ́jẹ́. Àkísà tí ló gbà wí. Admonish the owner of the latest garment to be careful and take things easy. The obsolete wag was once in vogue. Nothing truly lasts forever. Ẹ jẹ́ ǹjẹ́ ẹ dá tọ́mì díẹ̀. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa o. Bó fẹ́ bàbá ó dá tọ́mì díẹ̀ ni a tún lọ sí o. Alàgbà Emmanuel Olúwọlé wọ́n ní ẹ bá mi kí Àdìgún Olówe o. Ọlọ́run á máa fún un ṣe o. ẹ ṣe o. Nígbà tá a wá gbọ́ pátá wá bá òwe ọ̀dà mi kan wọ́n tún wá kọ síbẹ̀ pé ẹ jọ̀wọ́ ọmọ ọdún mélòó lọmọ yìí. mo ṣe yà wá náà lẹ́nu. Ọmọ ọdún mẹ́ta ni mí o. mẹ́ta kọ́ márùn-ún. Mẹ́ta tún ni ọ́ ni. Àdìgún ọmọ ọdún márùn-ún. mélòó ni ọ́. Márùn-ún. bọ̀ tí kì í sọ ọmọ kékeré àbí ẹ pẹ̀lẹ́ ẹ ti ń làágùn. Èmi náà ti rí bí àmọ́ ṣe mọ̀ pé ká. ọmọ ọdún márùn-ún ni bàbá ẹ sinmi díẹ̀. Ká jẹ́ wo. bóyá kán fi oríkì ìbejì tún wọlé tó bá ti fẹ́ padà. kán fi oríkì ìbejì wọlé báyìí. bàbá ẹ pẹ̀lẹ́ òtútù àtẹ orúmọ yín àbí. Yàtọ̀ sí èmi gbogbo àwọn tí ń wò wá gan ti wá gbà pẹ̀lú yín báyìí omi mélòó mọ́ báyìí ó ti wá yé wa pé ọmọ ọdún márùn-ún ni àmọ́ ìsọmọ kékeré ẹni pé èyí tẹ bá gbogbo èyí tẹ bá wá darapọ̀ mọ́ wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò ẹni kó sọ fún mi takọtakọ ni kí n má fojú pé ọmọ kékeré kan ó sì ti fi hàn náà nínú àwọn ọ̀nà tó ń gbà dá ìbéèrè ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ṣe wò ẹ bá mi share ẹ bá mi tàn kálẹ̀ káwé yóò mọ̀ wípé èdè Yorùbá ti kọjá tí èèyàn gbé pamọ́ ẹni tó bá fẹ́ jèrè ọmọ lásìkò yóò gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ ní àṣà Yorùbá bàbá wa rí àwọn ọmọ bí àgbà báyìí tí wọ́n ti mọ̀ nípa àṣà Yorùbá ó yẹ kí a kàn sára sí wọn ni alàgbà Emmanuel Olúwọlé ni mo kí bàbá ọmọ náà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí ọmọ náà wọ́n ní iṣu ọmọ àjìnà fún yín jẹ o. àmì àṣẹ ẹ ṣe o. ẹgẹ kájẹ bàbá ọmọ ó dà pé bàbá ti ń ṣeré ẹ má ìṣeré pọ̀ wá ṣe bọ o ẹ má ìṣeré o. ẹ jẹ́ wá wọlé báyìí pẹ̀lú oríkì ìbejì ègìrẹ́ òyìnlá ẹdújọ bí ọba ọmọ Àdìgún Olówe o ó ní Yorùbá tá a bá dẹ́ ní ètò ẹ̀ mọ́ ṣe má
a ní òkè oríkì ìbejì. àdìgún olóòwe o. Oh. ọ̀ká yóò ṣòdì rẹ̀ o ti dá mi lóbi ọmọ ìṣẹ̀dálẹ̀ wá hùn ó yẹ kí oríkì ìbejì. Táyé lolú mi èjìrè àwa ìsokùn ọmọ awówó yọ bí aṣọ ọ̀kan mo ní ìwọ bí èjì ló ya lẹ́tàn mi wíwíwíwí lójú owó gún èjìbọ̀ lójú ìyá rẹ̀ ọ̀gbẹ́ kìí sì gbẹ́kẹ́sẹ́ ọmọkọ́lé aláṣọ èjìrẹ́ wọlé alákìsà ó ṣalákìsà donígbà aṣọ bùnmi kí n bá ẹrẹ̀lé kìmí kí n padà lẹ́yìn rẹ̀ ojú ń pókí tí wọ́n fi ẹ̀mí fámìlì rojú ṣeré ìròjòjò ni yóò jábẹ́ lọ gbágungbàgun lórí ìgbàgun tí ẹ̀mí lórí igi ìyeyè odò ìyeyè kéṣe bíjọba alábàárùn ìbí àbíjọwọ́ owógún ní kí ló bí ọlẹ́dùn ló bí ó níyà àfikà ń gbà ń lọ ní Táyé ọlọ́kọ̀ Kẹ́hìndé onígbà aṣọ ọdún ṣọdún ó ṣọ̀pọ̀ ọdún láyé o. àṣẹ. ẹ mọ̀ ṣeun àbí kíbejì ó yà tẹ̀lé bàbá báyìí kíbejì bá tẹ̀lé bàbá ẹ̀ nílò níṣòro kankan ńlẹ̀ owó kì í ti wà ńlẹ̀ kábẹ́ ẹwu ọ̀nà bíi o ẹwu ọ̀nà ẹ fi àwọn eléyìí lẹ̀ ẹ kọjú sí àwa àti àwọn tí wọ́n wò wá nílé nígbà tá a bá parí ètò gbogbo tẹ́ ẹ fẹ́ wò lápá abẹ́ o ẹ mọ̀ wò wọ́n dáadáa ṣé o ti gbọ́ ó yẹ jẹ́ ká wá mú òwe wa láti ibi ká mú bíi 10 sí i ká tó dágbére fún àwọn èèyàn wa lórí ètò. bàbá ó fi ìmọ̀ràn náà síta o. àwọn fìmọ̀ràn ayé wà ìfẹ́ dá babalága ara ni bẹ́ẹ̀ bá yá máa bá nìṣó mu wà lé àmọ́ ṣe mọ̀ pé ojú ọjọ́ lásìkò yìí ó yá ní àfòpiná. àfòpiná tó lóun ò pa fìtílà àwọ̀ ẹ̀mí ò pa a moth that attempts to put out the boiling fire in a lamp. You only kill himself. Stop attacking someone and enjoy the grace of God so that not be put to shame. Ìbí òjù bí. Ìbí òjù bí. Bá a ṣe bẹ̀rù làbí ọmọ. Birth is not greater than birth. The same way the snail was born and the same way the child was born. Ohun gbogbo tó ń dán. Ohun gbogbo tó ń dán kan ní wúrà. Not all that glitters is gold, and appearance may be deceiving. Stop being gullible. A kì í tẹsẹ̀ bodò. A kì í tẹsẹ̀ bodò. Ká máa sá fún òtútù. One will not enter the river and then run for cold. Ẹni wò ṣẹ́jú akàn. Ẹni wò ṣẹ́jú akàn. Apẹ́ létí omi. Ìdáwọ́ the brink of the cab. Raise stronger beside the river. Ohun gbogbo tó ń dán. Ohun gbogbo tó ń dán kọ́ ni wúrà. Not all that glitters is gold, and appearance may be deceiving. Stop being gullible. Ẹni wo ìṣẹ́jú akàn. Ẹni wo ìṣẹ́jú akàn. Apẹ́ létí omi. Ìdáwọ́ the brink of the crab. Wait longer beside the river. Ojú ọ̀run.
ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra wọn. The sky is spacious for the birds fly. It does touch one another. Live and let others live. ọwọ́ tó bá dilẹ̀. Ọwọ́ tó bá dilẹ̀ lè sùn yálò. An idle hand is a devil's tool. Make yourself relevant. Yíyọ ẹkùn. Yíyọ ẹkùn bí ṣoṣo kọ́. The sluggish movement of the lion is not compared to being a coward. Be calm, be bold, and be courageous. Ojú la rí. Ojú la rí, ọ̀rẹ́ òdenu. Eyes is what you see, but no friendship is related. Be careful of friend. Ìgbẹ́kẹ̀lé ènìyàn. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló ń já sí. Confidence man leads to vanity. Ká dọ̀bálẹ̀ fáràrá. Ṣàdọ̀bálẹ̀ fún àwàwá. Kọ̀ní ká má ga. Prostrating to honor a dwarf does not diminish a bit of our dignity. Be humble. Bí a bá tara ilé ẹni lọ́pọ̀. Bí a bá tara lé ẹni lọ́pọ̀, àkúnilà lọ́wọ́n. Evil said, a member of our household cheaply not be able to buy him back at a great value. To tarnish some repetition is easy. Òbí bẹ́ẹ̀ láǹfààní láti máa wò wá ní dédé àsìkò yìí wípé kí oníkálukú náà ó tọ́ ọmọ rẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yóò mọ̀ nípa èdè abínibí wa. Ẹni ọmọ òfin ní máa sọ̀rọ̀ sí bàbá rẹ̀ bí ẹni ń bẹ́gbẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yóò mọ̀ nípa èdè abínibí wa. Tọ́mọ òfin ní máa bá ìyá rẹ̀ sọ̀rọ̀ bí ẹni ń bá irọ́ rẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́mọ yóò mọ̀ nípa èdè abínibí wa kí wọ́n ó lè mọ̀ nípa ìwà ọmọlúwàbí. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Kí á tó máa lọ, màá fi àyè fún bí èèyàn méjì àbẹ́nìkan tó bá ráyè pè wọlé láti kí Àdìgún olówe. Ojú òpó tẹ́ pè sí náà ní 081 5303 9148 081 5303 9148. Ẹgẹ́ ìpè lẹ́ẹ̀kan sí i, òun náà ni mo ti kọ síbẹ̀ o. 081 5303 9148. Bàbá ẹ má ì tí ì ṣeré àìṣetán o. Ẹ má ì ṣeré o. Dòdòmídò. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Ẹ jẹ́ á mú àwọn àkọ́sọ́ bí méjì Ìmọ̀ràn. ká tó wá lọ síbi ìmọ̀ràn. Okay. Já ìtànà tó ń tàn. Já ìtọ̀nà tó ń tàn, ó tutù ó sì dára. Má dúró dọjọ́ ọ̀la. Àkókò sùúrù tètè. Stop procrastinating. Make a world sun is too shiny. Eléyìí tí mo fẹ́ káka ìfún kó jẹ́ ti gbogbo àwọn ọmọ kéékèèké àti àwọn èèyàn àwùjọ. Yá ewúrẹ́ jẹ́ran ilé. Ewúrẹ́ jẹ́ ẹran ilé tó máa ń jìyà púpọ̀ nítorí ẹ̀gbọ́n rẹ̀. Ọba náà ewúrẹ́ agbe etí méjì pépé á tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé ẹgbọ́n, ẹ má ṣe bí ewúrẹ́. Ẹ̀wọ̀n aláìgbọ̀wọ̀ Fáyọ̀ kúrò ń bẹ̀. A kí èèyàn mi pàtàkì Ọ̀jẹ́lárìnà ká 32 FM Ọláyínká ọmọ Akórèdé Mr. Ayédùn pé ẹ ṣeun púpọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Wọ́n ní ẹ kú iṣẹ́ àtàtà, ẹ kú àlejò. Àdìgún kò ní sọ́kú láṣẹ Ìdùmarè. Ìṣẹ̀dálẹ̀ kò ní bàjẹ́ lọ́lá Olúwa. Àmì àṣẹ Ìdùmarè. Ẹ ṣeun púpọ̀, àmọ́ yíyín lọ́pọ̀lọpọ̀ o. Bàbá Àdìgún náà kí yín pé ẹ ṣeun. Ẹ ṣe àdúpẹ́ o. Wọ́n láwọn dúpẹ́ o. Àrìnyè náà là á máa rìn láṣẹ Elédùmarè. Àyúlọ àyúbọ̀ báyìí lọ́wọ́ yẹnu. Ọwọ́ èé kò dènà lọ́nà ẹnu àní kò dènà láṣẹ Elédùmarè. Ó yẹ jẹ́ ká wá mú ọ̀rọ̀ ìmọ̀ràn. Bàbá. Ẹ̀yin òbí wa,
ẹyẹ jàgàtúkà ọmọ nífìyà jẹ. Our parents stop the fight that lead to divorce. It's the baby that suffered the pain. Ọ̀wẹ́ mi gbígbà mí yàrá ẹnìkan lójútùú sí wònú. Gbogbo ẹ̀dá ló lẹ́lẹ́dàá kíkí ẹlẹ́dàá rẹ̀ gbẹ́kún pẹ́dà lẹ́kan. Ayọ̀ ń bọ̀ lówùwọ̀. Dear fellow, committing suicide is not the solution for the question of courageous as a hello ẹ ṣeun o bàbá ẹnìkan ń pè wọlé ẹ má bínú. hello Emmanuel Olúwọlé ẹ ṣeun púpọ̀ o ẹ ṣeun àwa náà mọ yìí o ẹ ṣeun àmì o náà ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn ẹ ṣe sá. dádì rẹ̀ náà ń kí yín pé ẹ ṣeun púpọ̀ ẹ ṣeun púpọ̀ àmọ́ yín ẹ ṣeun sà. ẹ ṣe sá. èdè wa ò ní kú àwa náà ò ní di ẹni àná ẹ ṣeun ó dàbọ̀ sà ẹ ṣeun púpọ̀ sà. ọ̀yá ẹ ti débi ọ̀rẹ́ mi. ọ̀yá ẹ ti débi ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi gbígbà mí yàrá ẹnìkan lójútùú sí wònú. Gbogbo ẹ̀dá ló lẹ́lẹ́dàá kíkí ẹlẹ́dàá rẹ̀ gbẹ́kún pẹ̀dà lẹ́kan. Ayọ̀ ń bọ̀ lówùwọ̀. Dear fellow, committing suicide is not the solution for the question of courageous as a curator. Call your curator. When sorrow lasts for the night, joy will surely come in the morning. Ẹ̀yin àǹtí wa, dandan kọ́ ni kẹ́ ẹ fólówó. Èyí tó ṣe kókó jù kọkùnrin ńlá fojú sùn. Ìyá mi kò fẹ́ bàbá mi torí owó. Ẹ̀wọ̀n tó jáde lára wọn. Our sisters, it's not compulsory to marry a rich man. The most important for a man is to have vision. A mother did not marry my father because of money. See what have come out of them. Tó o bá mọ bí ó ń lọ, òye mọ bí ó ti ń bọ̀. Má sọ wá rẹ nù. Kò tí ì pẹ́ jù láti bẹ̀rẹ̀ lọ́tún. If you don't know where you are going to, you should know where you are coming from. Don't be lost. It's not too late to start all over again. Má kọjú, má sáré, má dúró. Don't rush, don't run, and don't stop. Just wait for your time. Oníkálukú ló nígbà. Ṣé ẹ mọ̀ pé àti Bíbélì àtọ̀rọ̀ Yorùbá náà ló sì sọ pé gbogbo nǹkan nígbà tí àkókò wà fún. Wọ́n ní ẹ má sáré, ẹ má kánjú, ẹ sì má dúró. Èyí ò ní wípé ẹ rọra máa ṣe bó bá ṣe gbà ní gẹ̀lẹ́ńkẹ́. Gbogbo àwọn ìmọ̀ràn ọ̀hún fún ẹni tó bá sì fi òye gbé ẹ rí wípé àwọn ìmọ̀ràn àtàtà tó bá ń tó ń lọ lásìkò yìí mu ni. Má tó bí ìyàwó bá torí pọ́kọ òun ò là tọkọ níyàwó òun ṣe gbáhùsàwó tí wọ́n túká ọmọ ní jìyà rẹ̀. Béèyàn bá sì tó bí pé bí nǹkan ṣe le tó gbẹ̀mí ara rẹ̀ ńbo ló mọ̀ tí ó tún já sí. Torí náà má wulẹ̀ sáré olójẹ́kẹ̀bí ó wá parí ẹ̀ pẹ̀lú eléyìí tí bàbá fi parí ẹ̀ pé má sáré má kánjú má sì dúró. Bó o bá ti sáré tó o sì kánjú tó o dúró níbi tó o ti rí ohun díẹ̀díẹ̀ gbogbo ohun tó le tó dàbí ẹran tí ń kó yóò padà rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bí ẹja tó pẹ́ nú ọbẹ̀. Ìta kàn nílò ni sùúrù àti ìrọ̀rí. Àdúgbò olóògbé ẹ mọ̀ ṣe o ẹ kú àtàárọ̀ àbí tí mò ń lọ náà nù. Ẹ ṣeun ẹ kú àtàárọ̀ ká tó wá máa dágbére fún àwọn èèyàn wa lórí ètò
ó yẹ gbàdúrà ẹ ṣàdúrà fáwọn èèyàn wa. ọjọ́ tí ebi bá ń palẹ̀ ẹ̀rìn sí nílé. àṣẹ. ọjọ́ tí ebi bá ń pọ̀nà ẹ̀ní rìnrìn àjò. àṣẹ. ẹni tí ẹ dágbére fún kò ní mọ bí ẹ lọ. àṣẹ. ire o. ire kàbìtì ẹ̀yẹ dákọ yín lẹ́ẹ̀kan sí i. orúkọ mi ni Mr. Adébáyọ̀ Lámilékan Israel Ìyanu Olúwa. Ìyanu Olúwa Àdìgún olówe Yorùbá. ire o ẹ ṣe ire a gbọ́dọ̀ fẹ́ràn yín náà torí bí abákẹ́ni tí ń jó lórí omi oyè akànsára sónílù rẹ̀ tí ń bẹ nísàlẹ̀ odò torí náà kankan ò lè dókè odò bí ò bá sẹ́ni tí ń kó lábẹ́ omi bí ọmọ bó ṣe lè wù kí orí ọmọ ó pé kó jáfáfá tó bí ò bá sí kóríyá láti ọ̀dọ̀ òbí tí ò sì wù bíi pé ẹ mú lọ bí ẹ mú lọ nígbà tí ó bá fi sọ ládùúgbò bí ọ̀sẹ̀ kan gbogbo tó wà wọn lọ tí a bá ní parọ́ àwọn ọmọ míì náà wà láwọn àdúgbò nílé tí àwọn náà ò bá ní wẹ́ẹ̀bù tádìgún níyì ṣùgbọ́n torí páwọn òbí wọn ò lákàsí tara wọn nìkan báwọn míì bá fẹ́ sọ pé dájì mi mo fẹ́ sọ ní kó wájú mi mo ní tí mo fẹ́ ṣe ń biṣẹ́ bó díẹ̀ òbí díẹ̀ ló ń fi àyè láti mọ àtinúdá tí ń bẹ nínú ọmọ torí tó jẹ́ ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ni ìbáyé sọ lè mọ́rọ̀ ṣùgbọ́n gbogbo lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ń bá ń wo àwọn iṣẹ́ Àdìgún olówe lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ ṣe ń bá gbogbo ibi tẹ́ ń lọ ni mo máa ń fojú bá yín lọ mo sì máa ń kan sáárá sí pé lọ́pọ̀lọpọ̀ ìgbẹ̀yìn gápò níbi iṣẹ́ yín tóbi ọmọ ó yẹ ká kan sára sí yín akéyín lágbára Ọlọ́run iṣu ọmọ òun á jiná fún yín jẹ tó wọ́n wá lásìkò gbà tó ń jiná fún yín jẹ akókòrò ò ní mú yín lẹ́nu àkàndù ò ní mú yín lọ́wọ́ àárí ara àárí ọkàn ìkankan ò ní ṣe yín bẹ́ẹ̀ ẹ kí àwọn èèyàn wa kẹ́ ẹ dágbére fún wọn. ẹ̀yin èèyàn wa nílé lóko àti lẹ́yìn odi a dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò yín a dúpẹ́ púpọ̀ nítorí pé ẹ̀ ń tẹ́tí sí Àdìgún olówe Yorùbá àti ìyá wa Olúbùkọ́lá Adélékè aláṣà àti olùdarí ìṣẹ̀dálẹ̀ concept àdúrà là ń gbà fún yín pé lágbára Ọlọ́run gbogbo tẹ́ bá dáwọ́lé yóò máa yọrí sí rere o Ọlọ́run tó dá àwa àti yín pẹ̀lú Àdìgún olówe Yorùbá kò ní fi wá sílẹ̀ o iwájú iwájú lọ́pọ̀ ibi tí eré sí iwájú iwájú la máa lọ a ti wá lónìí ìgbà míì tá a bá tó wá a ò ní bá yín lórí àárẹ̀ a ò ní bá yín lórí àìsàn a ò ní bá yín ní gbòjò àìyè tẹwà náà la ó bá yín lágbára Ọlọ́run ẹ ṣé o. ẹ ṣeun púpọ̀ èmi náà fẹ́ẹ́ ní kí n sọ náà lójú gbagba pé ṣé tá a bá tún pè yín ń jọ míì pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ṣé ká mọ retí yín bàbá ti pa tiwa bàbá ti ń tèrè o ó dá ẹ ṣeun púpọ̀. ǹjẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí ètò láti bẹ̀rẹ̀ títí débi tí a dé yìí a kí bàbá wa Solomon Emmanuel Olúwọlé náà tí wọ́n pè wọlé a sì kí gbogbo ẹ̀yin tẹ́ẹ̀tù máa wò ó nígbà tá a bá ti ṣe àkàálẹ̀ rẹ̀ tó ṣe pé